Àlàáfíà fún yín ẹ̀yin tèmi. Ṣé dáadáa ni mo bá yín? Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ìgbàkígbà tí fọ́nrán mi yín bá bá yín. Àwa la máa wà, ẹ̀yin la máa bá. Ẹ ṣé fún gbogbo ìgbà wa. Lénìí bí mo ṣe ń bọ̀ tí mo fẹ́ wá ṣe fọ́nrán yìí, èèyàn kan, mo bá èèyàn kan sọ̀rọ̀, ó wá pe ẹni yẹn ní ọ̀dẹ́lẹ̀sìn rìn. Tákùrẹ́ bá pè ẹ́ ní ọ̀dẹ́lẹ̀sìn rìn, ǹjẹ́ tí ẹ mọ̀ túmọ̀ ọ̀dẹ́lẹ̀sìn rìn? Ó dà, ẹ jẹ́ ká ti kọ́kọ́ gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Nǹkan tá a bá wá lénìí, yàrá ìkẹ́kọ̀ọ́ tèmi. Mo ní kí n wá tún béèrè ìbéèrè kan lọ́wọ́ yín, mo máa ń béèrè lọ́wọ́ ẹ̀yin olùkọ́ wa, lọ́wọ́ ẹ̀yin ọ̀jọ̀gbọ́n. A fẹ́ kí ẹ fi ìdáhùn yín sí abala àríwísí èyí tí ẹ bá rò pé ó tọ̀nà jù àbí tó yọjú jù nínú àwọn ìdáhùn tí ẹ bá mọ̀. Tí òdìkejì olówó bá jẹ́, a lè sọ pé òdìkejì àbí ìdàkejì. Tí ìdàkejì tàbí òdìkejì olówó bá jẹ́ òtòṣì, wọn pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa sọ pé tálákà náà bá mu, ṣùgbọ́n kò ń ṣe ojúlówó ọ̀rọ̀ Yorùbá fún òtòṣì nìyẹn. Ọ̀rọ̀ àyálò ní tálákà láti òkè ọya náà láti ilẹ̀ Lárúbáwá. Olówó, òtòṣì. Kí wá lè rò pé ó lè jẹ́ ìdàkejì ọlọ́rọ̀? Olówó is a rich man. Ọlọ́rọ̀ is a wealthy man. Ó ní owó, ó ní ọrọ̀. Nítorí bẹ́ẹ̀ tí òtòṣì tó bá jẹ́ ìdàkejì tàbí òdìkejì ewu lẹ tẹ́ rò pé ó bá mu jù náà, ìdàkejì òdìkejì. A máa tún máa ṣàlàyé yẹn tó bá yá. Ní báyìí, kí ni ẹ rò pé ó lè jẹ́ ìdáhùn sí ìbéèrè yìí? Ìdàkejì ọlọ́rọ̀. Kí lẹ rò pé ìdàkejì ọlọ́rọ̀ lè jẹ́? Ẹ fi ìdáhùn yín sí abala àríwísí. Ẹ jẹ́ káwọn èèyàn tún kẹ́kọ̀ọ́ látara yín, ẹ jẹ́ káwọn èèyàn tún mọ̀ dáadáa. Kí lẹ rò pé ó bá mu jù? Ọ̀rọ̀ wo lẹ rò pé ó bá mu jù? Ẹ má wá gbàgbé o, mo fẹ́ kí ẹ bá mi sọ rágó. Tí wọ́n bá ní èèyàn rágó, kí ló túmọ̀ sí lọ́dọ̀ yín? Ẹ ṣàlàyé rágó fún wa. Ẹ ṣeun gan. Inú mi dùn fún gbogbo ẹ̀yin tẹ̀lé wa tẹ́ ń bá wa pín fọ́nrán, tẹ́ ń bá wa fi àmì ìfẹ́ràn sí, tẹ́ sì ń bá wa fi èsì sí abala àríwísí. Kò ní bàjẹ́ fún yín. Ẹ ṣé gan. Ire àtayọ̀ fún yín.